Ẹ kú dédé àsìkò gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn èdè, ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé, a gbé yín ga, ṣe yín lọ́ba fún àánú àti ojú rere. Ọlọ́run aláàánú wa, arúgbó ọjọ́, alátìlẹ́yìn wa, ọba tí kò wó tẹsẹ̀ wa kó tó dá wa sí, ògo ní fún orúkọ mímọ́ yín. Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Ọtí àgbọ́lé ni kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ, èní ọjọ́rú ọjọ́ keje oṣù kẹjọ. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé Ọlọ́run oníṣẹ́ ìyanu. Ọlọ́run oníṣẹ́ ìyanu. A mú àkọ́sórí wa nínú ìwé àwọn ọba kejì orí ìkẹfà ẹsẹ̀ ìkarùn-ún. Àkọ́sórí wa nínú ìwé àwọn ọba kejì orí ìkẹfà ẹsẹ̀ ìkarùn-ún. Ó sì ṣe bí ẹnìkan ti ń gé ìtì igi, àáké yọ sínú omi, ó sì kígbe, ó wípé, yéè olúwa mi, atọrọ rẹ̀ ni. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé àwọn ọba bákan náà, ìwé àwọn ọba kejì orí ìkẹfà ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkeje, àwọn ọmọ wòlíì wí fún Èlíṣà pé ṣàwò ná, ibi tí àwa ń gbé jókòó níwájú rẹ, ó wájú fún wa o, jẹ́ kí àwa kí ó lọ, àwa bẹ̀ ọ́ sí Jọ́dánì, kí olúkúlùkù wa kí ó mú ìtì igi kọ̀ọ̀kan wá, sì jẹ́ kí àwa kí ó ṣe ibì kan tí àwa yóò máa gbé. Òun sì dáhùn wípé, ẹ máa lọ. Ẹnìkan sì wípé, kí ó wù ọ́, èmi bẹ̀ ọ́ láti bá àwọn ìránṣẹ́ rẹ lọ. Òun sì dáhùn pé, èmi yóò lọ. Bẹ́ẹ̀ ni ó bá wọn lọ o. Nígbà tí wọ́n sì dé Jọ́dánì, wọ́n gé igi. Ó sì ṣe bí ẹnìkan ti gé ìtì igi, àáké yọ sínú omi, ó sì kígbe, ó wípé, yéè olúwa mi, atọrọ rẹ̀ ni. Ènìyàn Ọlọ́run sì wípé, níbo ni ó bọ́ sí? Ó sì fi ibẹ̀ hàn án. Ó sì ké igi kan, ó sọ ọ́ sínú rẹ̀, irin náà sì fò sókè. Nítorí náà ó wípé, mú un. Òun sì na ọwọ́ rẹ̀, òun sì mú un. Wàyí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́rú. Ìyanu máa ń ṣẹlẹ̀ nígbà tí Ọlọ́run bá yí òfin kan tàbí jù bẹ́ẹ̀ lọ padà nínú ètò ìṣẹ̀dá. Fún àpẹẹrẹ, nígbà tí Jésù ń rìn lórí omi, ó so òfin wíwálẹ̀ rọ̀. Lọ́pọ̀ ìgbà, ó máa ń nira láti ṣàlàyé ìyanu fún ẹni tí kò mọ Ọlọ́run, nítorí wàá máa gbìyànjú láti ṣàlàyé bí òfin ìṣẹ̀dá ṣe sọ ipa rẹ̀ nù. Lójijì, ìròyìn ayọ̀ sáà ni pé kò ní ṣe pẹ̀lú ohun tí ayé lè sọ. Bàbá ní ọ̀run, oníṣẹ́ ìyanu. Ìyanu sì máa ń ṣẹlẹ̀ nígbà tí ó bá dá sí ọ̀rọ̀. Nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì nínú Iṣẹ́ àwọn ọba kejì orí ìkẹfà ẹsẹ̀ ìkíní dé ìkeje, nígbà tí àwọn ọmọ wòlíì gé igi kí wọ́n bá lè kọ́ ibùgbé tí ó tóbi fún ara wọn, orí àìké tí ọ̀kan mú nínú wọn ló jábọ́ sínú odò. Ó sì ké pe Èlíṣà. Ọ̀dọ́mọkùnrin náà kígbe, nítorí ó mọ̀ pé pẹ̀lú òfin ìṣẹ̀dá, nígbà tí irin tí ó wúwo bá bọ́ sínú omi, tí ó bá jábọ́ sínú omi, yóò lọ sí ìsàlẹ̀ ilẹ̀ ni. Ó túmọ̀ pé kò sí ọ̀kọ̀ọ̀kan nínú wọn tí ó lè wẹdò lọ sí ìsàlẹ̀ odò láti lọ mú orí àáké náà wá. Ó rò pé ó ti tán fún àwọn nìyẹn, ṣùgbọ́n a dúpẹ́, ó ké sí aṣojú oníṣẹ́ ìyanu ní ayé fún ìrànlọ́wọ́. Ní kété tí ó dá oníṣẹ́ ìyanu dá sí, ìrètí dé. Gbogbo ohun tí Èlíṣà ṣe ni láti dá òfin ìṣẹ̀dá padà. Ó fi igi kékeré sínú omi, ó lọ sí ìsàlẹ̀ omi, orí àáké tó wúwo sì ó wẹ̀ wá sókè láti léfò lójú omi. Oníṣẹ́ ìyanu yóò dá òfin ìṣẹ̀dá padà láti mú ìrètí wá fún ipò àìnírètí nínú ayé rẹ lónìí ní orúkọ Jésù. Ṣé o nílò ìyanu ni? Ṣé o wà ní ipò tó jẹ́ pé o mọ̀ pé ọ̀nà kan ṣoṣo tó wà ní tí Ọlọ́run bá dá sí bí? Gbogbo ohun tí o nílò láti ṣe ni kí o ké sí i lónìí. Má ṣe gbìyànjú láti ṣe nǹkan fúnra rẹ̀. Wá ààyè láti ké pè é títí wàá fi gbọ́ ọ̀rọ̀ láti ọ̀dọ̀ rẹ̀. Àwọn oníṣègùn kò ní ohun tí wọ́n lè ṣe nígbà tí àìsàn kògbóògùn bá dojúkọ wọ́n o, ṣùgbọ́n oníṣègùn ńlá
kò sí àìsàn tí kò lè wòsàn o. Tí àgọ́ ara rẹ̀ bá ti bàjẹ́ tí kò ṣeé túnṣe, yóò kàn pààrọ̀ rẹ̀ ni, nítorí òun ni ó ṣẹ̀dá rẹ̀. Àwọn ipò ìṣúwọ́nà kan tó burú débi pé àwọn tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ wọ́n lè má lè yanjú rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run lè mú owó jáde láti ẹnu ẹja láti yanjú ìṣòro ètò ìṣúwọ́nà rẹ. Olùfẹ́, ké pè é lónìí kí o sì jẹ́ kí ó ṣe ìyanu nínú ayé rẹ. Kókó àdúrà: bàbá, jọ̀wọ́ dá sí ọ̀rọ̀ ayé mi kí o sì yí gbogbo kò ṣeé ṣe nínú ayé mi láti bẹ̀rẹ̀ sí ní ṣeé ṣe ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká sọ pé bàbá mi, Olúwa jọ̀wọ́ dá sí ọ̀rọ̀ ayé mi. Gbogbo ohun tí kò ṣeé ṣe nínú ayé mi, Olúwa jọ̀wọ́ jẹ́ kí ó ṣeé ṣe. Gbogbo ohun tí ó kù kùjẹ káàtó nínú ayé mi, Ọlọ́run jọ̀wọ́ bá mi dá sí, jẹ́ kó ṣeé ṣe ní àgọ́ ara mi. Gbogbo àìsàn tí àwọn ènìyàn sọ pé kò gbóògùn, Olúwa wá bá mi dá sí. Pààrọ̀ ohun tí ó yẹ kí o pààrọ̀. Jẹ́wọ́ agbára rẹ kó fi títóbi rẹ hàn, kí gbogbo ògo àti ọlá kó jẹ́ tìrẹ o. Ẹ ṣé Ọlọ́run aláàánú, ìyìn àti ọlá ni fún orúkọ mímọ́ yín, torí ẹ ti gbọ́, torí tẹ́ ẹ ti ṣe. A dúpẹ́ nítorí tí ẹ ti gbọ́ o. Ògo ni fún orúkọ mímọ́ yín o. Jésù Olúwa àti olùgbàlà wa. Àmín àmín orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayákó ni orúkọ mi. Ẹ máa bá mi like, kẹ́ máa share, kẹ́ máa comment nípa ẹ̀, kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Kí Olúwa kó bùkún fún wa. Ó dàbọ̀.